Iṣe Àwọn Aposteli orí 19. Paulu dé Ephesu. Ó sì ṣe, nígbà tí Apollo ti wà ní Kọ́ríńtì, tí Paulu kọjá lọ níhà ẹkùn òkè, ó wá sí Ephesu, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan. Ó wí fún wọn pé, ẹ̀yin ha gba ẹ̀mí mímọ́ náà nígbà tí ẹ̀yin gbàgbọ́? Wọ́n sì wí fún un pé, àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ó sì wí pé, ìjẹ́ bamtísìmù wo li a ha bamtísì yín sí? Wọ́n sì wí pé, sí bamtísìmù ti Jòhánù. Paulu sì wí pé, ní tòótọ́ ni Jòhánù fi bamtísìmù ti ìrònúpìwàdà baptisi. Ó ń wí fún àwọn ènìyàn pé kí wọn kí ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni Kristi Jésù. Nígbà tí wọ́n sì gbọ́, a baptisi wọn lé orúkọ Jésù Olúwa. Nígbà tí Paulu sì gbé ọwọ́ lé wọn, ẹ̀mí mímọ́ sì bà lé wọn, wọ́n sì ń fọ̀ èdè mìíràn, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀. Iye àwọn ọkùnrin náà gbogbo tó 12. Nígbà tí ó sì wọ inú sínágọ́gù lọ, ó fi ìgboyà sọ̀rọ̀ lí oṣù 3, ó ń fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀, ó sì yí wọn lọ́kàn padà sí nǹkan tí í ṣe ti ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí ọkàn àwọn mìíràn nínú wọn di líle, tí wọn kò sì gbàgbọ́, tí wọ́n ń sọ̀rọ̀ ibi sí ọ̀nà náà níwájú ìjọ ènìyàn, ó lọ kúrò lọ́dọ̀ wọn, ó sì ya àwọn ọmọ ẹ̀yìn sọ́tọ̀, ó sì ń sọ àsọyélé ojoojúmọ́ ní ilé ìwé Tyrannus. Èyí ń lọ bẹ́ẹ̀ fún ìwọ̀n ọdún 2, tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn tí ń gbé Asia gbọ́ ọ̀rọ̀ Jésù Olúwa, àti àwọn Júù àti àwọn Hélénì. Àwọn ọmọ Sceva. Ọlọ́run sì ti ọwọ́ Paulu ṣe iṣẹ́ àkànṣe, tó bẹ́ẹ̀ tí a fi mú gèlè àti bàǹtẹ́ ara rẹ̀ tọ̀ àwọn ọlọ́kùnrùn lọ. Àrùn sì fi wọ́n sílẹ̀, àti àwọn ẹ̀mí búburú sì jáde kúrò lára wọn. Ṣùgbọ́n àwọn Júù kan alárìnkiri, alẹ́mìí èṣù jáde, dáwọ́lé lí àdábọwọ́ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó lé ẹ̀mí búburú, wípé, àwa fi orúkọ Jésù tí Paulu ń wàásù fi yín bú. Àwọn 7 kan sì wà, ọmọ ẹnìkan tí a ń pè ní Sceva, Júù, àti olórí kan nínú àwọn àlùfáà, tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí búburú náà sì dáhùn, ó ní, Jésù èmi mọ̀, Paulu èmi sì mọ̀, ṣùgbọ́n ta lé ẹ̀yin? Nígbà tí ọkùnrin tí ẹ̀mí búburú wà lára rẹ̀ sì fò mọ́ wọn, ó bá wọn dìmú, ó borí wọn, bẹ́ẹ̀ ni wọ́n sá jáde kúrò ní ilé náà ní ìhòhò àti ní ìfarapa. Ìhìn sì di mímọ̀ fún gbogbo àwọn Júù àti àwọn ará Hélénì pẹ̀lú tí ó ṣe àtìpó ní Éfésù. Ẹ̀rù sì bá gbogbo wọn, a sì gbé orúkọ Jésù Olúwa ga. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá, wọ́n jẹ́wọ́, wọ́n sì fi iṣẹ́ wọn hàn. Kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe àlùpàídà lí ó kó ìwé wọn jọ. Wọ́n dáná sun wọ́n lójú gbogbo ènìyàn, wọ́n sì ṣírò iye wọn, wọ́n sì rí i ó jẹ́ 25 ìwọ̀n fàdákà. Bẹ́ẹ̀ li ọ̀rọ̀ Olúwa sì gbilẹ̀ sí i gidigidi, ó sì gbilẹ̀. Ìrúkèrúdò bẹ́ sílẹ̀ ní Éfésù. Ǹjẹ́ bí nǹkan wọ̀nyí ti parí tán, Paulu pinnu rẹ̀ lí ọkàn pé, nígbà tí òun bá kọjá ní Makedonia àti Àkáyà, òun ó lọ sí Jerúsálẹ́mù. Ó wí pé, lẹ́yìn ìgbà tí mo bá dé ibẹ̀, èmi kò lè ṣàì má rí Róòmù pẹ̀lú. Nígbà tí ó sì ti rán 2 nínú àwọn tí ń ṣe ìránṣẹ́ fún un lọ sí Makedonia, Tímótíù àti Erastu, òun tìkára rẹ̀ dúró ní Asia ní ìgbà díẹ̀ náà. Ní àkókò náà, èmìmì díẹ̀ kí ó wà nítorí ọ̀nà náà. Nítorí ọkùnrin kan tí a ń pè ní Demetrius, alágbẹ̀dẹ fàdákà, tí máa fi fàdákà ṣe ilé òrìṣà fún Diana, ó mú ère tí kò mọ ní ìwọ̀n fún àwọn oníṣọ̀nà wá. Nígbà tí ó pè wọ́n jọ, àti irú àwọn ọlọ́nà bẹ́ẹ̀, ó ní, alàgbà, ẹ̀yin mọ̀ pé nípa iṣẹ́ ọnà yìí li àwa fi lé ọrọ̀ wa. Ẹ̀yin sì rí, ẹ sì gbọ́ pé kì í ṣe ní Éfésù nìkan ṣoṣo ni, ṣùgbọ́n ó fẹ́rẹ̀ ṣe gbogbo Asia. Ní Paulu yìí ń yí ọ̀pọ̀ ènìyàn lé ọkàn padà, tí ó sì ń darí wọn wípé ohun tí a fi ọwọ́ ṣe kì í ṣe Ọlọ́run. Kì í sì ṣe pé kìkì iṣẹ́ ọnà wa yìí li ó wà lí ewu àti di asán, ṣùgbọ́n ilé Diana òrìṣà ńlá yóò sì di gígàn pẹ̀lú, àti gbogbo ọlá ńlá rẹ̀ yóò sì run, ẹni tí gbogbo Asia àti gbogbo ayé ń bọ. Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, wọ́n kún fún ìbínú, wọ́n kígbe wípé òrìṣà ńlá ni Diana ti ará Éfésù. Gbogbo ìlú náà sì kún fún ìrúkèrúdò. Wọ́n fi ọkàn kan rọ́ sínú ilé ibi ìṣeré, wọ́n sì mú Gaiu àti Aristarku ará Makedonia, àwọn ẹgbẹ́ àjọrin Paulu. Nígbà tí Paulu sì ń fẹ́ wọ àárín àwọn ènìyàn lọ,
àwọn ọmọ ẹ̀yìn kò jẹ́ fún un. Àwọn olórí kan ará Asia tí í ṣe ọ̀rẹ́ rẹ̀ ránṣẹ́ sí i. Wọ́n bẹ̀ ẹ́ pé kí ó má ṣe fi ara rẹ̀ wéwu nínú ilé ibi ìṣeré. Ǹjẹ́ àwọn kan wí ohun kan, àwọn mìíràn wí òmíràn, nítorí àjọ di rúdurùdu, àti ọ̀pọ̀ ènìyàn ni kò mọ ìtorí ohun tí wọ́n tilẹ̀ fi wọ́jọpọ̀ sí. Wọ́n sì fa Alexandro kúrò lé àwùjọ. Àwọn Júù tì í ṣáájú, Alexandro sì juwọ́ sí wọn. Òun ìbá sì ti wí ti ẹnu rẹ̀ fún àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n mọ̀ pé Júù ni, gbogbo wọn lé ohun kan níwọ̀n wákàtí 2 ọjọ́, kígbe pé òrìṣà ńlá ni Diana ti ará Éfésù. Nígbà tí akọ̀wé ìlú sì mú kí ìjọ ènìyàn dákẹ́, ó ní, ẹ̀yin ará Éfésù, ta lé ẹni tí ó wà tí kò mọ̀ pé ìlú ará Éfésù ní í ṣe olùsìn Diana òrìṣà ńlá, àti ti ère tí ó ti ọ̀dọ̀ Júpítérì bọ́ sílẹ̀. Ǹjẹ́ bí a kò ti lè sọ̀rọ̀ òdì sí nǹkan wọn nì, ó yẹ kí ẹ dákẹ́, kí ẹ̀yin kí ó má ṣe fi ìwára ṣe ohunkóhun. Nítorí tí ẹ̀yin mú àwọn ọkùnrin wọ̀nyí wá, wọn kò kọ́ ilé òrìṣà, bẹ́ẹ̀ ni wọn kò sọ̀rọ̀ òdì sí òrìṣà wa. Ǹjẹ́ nítorí náà bí Demetrius àti àwọn oníṣọ̀nà tí ó wà pẹ̀lú rẹ̀ bá lé ọ̀rọ̀ kan sí ẹnì kejì, ilé ẹjọ́ ṣí sílẹ̀, àwọn onídàájọ́ sì ń bẹ, jẹ́ kí wọn kí ó lọ fi ara wọn sùn. Ṣùgbọ́n bí a bá ń wádìí ohun kan nípa ọ̀ràn mìíràn, a ó parí rẹ̀ ní àjọ tí ó tọ́. Nítorí àwa sá wà lé ewu, àti pé bí léèrè nítorí ariwo òní yìí kò sáà nídìí, àti nítorí èyí àwa kì yóò lè dáhùn fún ìwọ́jọ yìí. Nígbà tí ó sì sọ bẹ́ẹ̀ tán, ó tú ìjọ náà ká.